gbọ́ o. èdè yìí kò gbọ́dọ̀ parun. àní Masoyinbo ń bí o. ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari Masoyinbo ń bí. Kamari Mama Soyinbo. Kamari Masoyinbo ń bí. Kamari Mama Soyinbo. Ẹ káàbọ̀ sí àkọ́tún ètò yìí ètò wa Masoyinbo gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé tẹ́ bá ti dórí ètò yìí ẹ ti ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà tó tún bọ́kọ̀dé látọ̀dọ̀ àwọn Remimatic. Ọkọ̀ yín leléyìí owó yín dẹ̀ ní báyìí bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Tèmi ló máa jẹ́ dalẹ̀. Aago mélòó ló lù? Ìlú mọ̀ọ́ká wa tẹ́ bá ṣètò yìí o kẹ́ wà ní ẹgbẹ̀rún lọ́nà ọgọ́rùn-ún kẹ́ má fi èdè míì kún èdè Yorùbá kẹ́dẹ̀ mọ̀ọ́ká yín kó yọrantí lẹ́yìn 20 ìṣẹ́jú síbí. Ẹ máa gba ìlọ́po méjì lẹ́yìn 20 ìṣẹ́jú. Ẹ má jẹ́ kí ẹ má kó mi láyà jẹ. Ṣùgbọ́n tẹ́ wá ṣètò yìí o kẹ́ wà lẹ́gbẹ̀rún 10. Ẹ fẹ́ yẹn ẹ fẹ́ ẹgbẹ̀rún 10. Tẹ́ bá yarí délẹ̀ tẹ́ ní ẹ fẹ́ dáhùn gbogbo ìbéèrè yín tẹ́ bá ṣe ń dáhùn owó yín á máa gbé pẹ́lí lọ sókè sí. Ìlú mọ̀ọ́ká nìyí àwọn iléeṣẹ́ kan náà jẹ́ Honeywell àwọn ni wọ́n ṣe agbátẹrù abala yìí wọ́n ní Honeywell ní ọba oúnjẹ wọ́n ní ká fún yín ní nǹkan tí wọ́n ń tà pátápátá tá bá ti parí ètò a máa fún yín. Ibi tá à ń lọ ni wípé àwọn iléeṣẹ́ ńláńlá kán bá wa dòwò pọ̀ wọ́n á bẹ̀ sí máa ṣe ní Yorùbá kò yé yín ohun tó dáa ni fún àwọn tí wọ́n ti mọ̀ yín ìlú mọ̀ọ́ká ni yín kí ló kọ yín. Motilolatipe ọmọ Akinlami lórúkọ mi. Motilolatipe tipẹ́tipẹ́. Ó tiẹ̀ lápèjà Motilolatipe kì í ṣọlá Akinlami ọmọ Akinlami. Motilolatipe kì í ṣọlá. Kì í ṣe ọlá Akinlami ọmọ Akinlami. Motilolatipe kì í ṣọlá Akinlami ọmọ Akinlami. Rere mímí remí dòmí rere mímí dòmí rere mímí dòmí. Ṣé Motilolatipe kì í ṣọlá ọmọ Akinlami yẹn bẹ́ẹ̀ ṣe ń kọ sílẹ̀ nìyẹn. Rárá Motilolatipe nìkan ni wọ́n máa kọ. Motilolatipe nìkan lẹ máa ń kọ. Ẹ fẹ́ràn orúkọ yẹn gan gidi gan. Ó dáa níbo lẹ ti wá gọgọ. Ìlú Ondo ni mo ti wá. Ondo Ẹ̀kímògùn. Ondo Ẹ̀kímògùn. Ọmọ amúdà méjì sójú ṣẹ̀yẹ. Bẹ́ẹ̀ni àwa ni. Gbòjàyè. Padà ìbú kan. Kéètì kẹ. Ó sùn. Ondo ti wá. Ondo èmi. Ondo mo Odotu. Odotu mo ti wá gangan. Odotu mo ti wá. Odotu uli wàrà yín family house. Àti ìbẹ̀rẹ̀ olótù àti ìbẹ̀rẹ̀. Kódà àwọn tá a fẹ́ jọ dá Yorùbá túkọ́ là ń sọ. Ondo là ń sọ. Ondo là ń sọ. Ṣé family house yìí ó fọ yẹn? Ṣe bẹ́ẹ̀. Ṣe bẹ́ẹ̀ ṣe ń fọ. Idó mu kò mí. Díngí yẹn fi díngí yẹn fi ẹgbẹ̀rún lọ́nà ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta náírà yìí ó ti wú bẹ́ẹ̀. Ètò ṣe nǹkan ìṣó. Idó mu kò mí. Ó ralẹ̀ ní. Idó mu kò mí. Òfìdí mu. Idó mu kò mí. Family house. Family àti house. Má ṣe bẹ́ẹ̀ ti bẹ̀rẹ̀ o. Ondo ẹ̀ ti fọ yín. Ẹ̀ ti fọ Yorùbá. Ṣé tẹ bá fún Ondo ẹ̀ á fi family house. Ṣé Ondo dà yẹn? Dó bá fi. Fọ Yorùbá. Àmì ìgbà òyìnbó ṣe yé sùn. Ó sọ. Èrò yìí o. Èyí wo ṣe yé sùn. Ìbáyé yìí yọ̀nà. Rẹ́tí bẹ̀nẹ̀ ti wọ̀nyí o. Èyí wo ṣe yé sùn. Ṣẹ̀wẹ̀ mọ́kè kódò lójoojúmọ́.
iye mu godo ejede pon mi igi koko sogun pon o pane e mu dákun mẹ́fà da jẹ́yìn abọ́nẹ̀dà o nípàdé o kókó núyà o máa gbọ́ mi o. èyí ò ṣe yìí sí. ẹ mọ̀ ṣàgbẹ̀ nílé bá mi lẹ́kọ̀ọ́ kìtìkọ́ yìí. mo kọ́ lóko wọnà mo gbẹ̀gbà mo kọ́ tẹ́kù ilẹ̀ mo gbẹ̀túgbà ẹtún náà mẹ́fà ní níta yẹ. dáadáa ibẹ̀ o èyí wò fọ ilé àìsàn. yèyí dá tẹ̀síwájú. má dá kí ibẹ̀ adáhùn padà yìí. èjì bẹ̀lẹ̀ wọ́ o èjì bẹ̀lẹ̀ wọ́ o. ó dùn ó dẹ̀ dùn mí o. dáhùn padà ibẹ̀ àìsàn. ó dùn mí. adá ti kárò. adá ti kárò. dáká o. ó dáa ẹ fún wọn ní ìbéèrè àkọ́kọ́. Family house. ṣàárín family house ò dálẹ̀ báyìí. Òǹkà kí ni òǹkà yẹn? Ẹgbẹ̀rún kan. ẹ jẹ́ o kí ni 700? ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta ní 500. ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta. bábí yọ. láíláí mi ò sọ o mi ò sọ láyé mi ò sọ mi ò sọ o mi ò sọ mi ò sọ. ẹni sùúrù ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta ni mo sọ mi ò sọ mi ò sọ. mo gbọ́ 5. mi ò sọ mi ò sọ. mo fún yín. mi ò sọ. mo fún yín ṣé ẹ gbà pé mo fún yín. mi ò sọ. mi ò sọ ni mo mọ̀. mo kàn mọ̀ fún yín ni mo kàn mọ̀ fún yín. mi ò sọ. ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta ní 500. ẹgbẹ̀ta ní 600. igba lọ́nà mẹ́ta 200 in 3 places 600. igba lọ́nà mẹ́ta ó máa jẹ́ ẹgbẹ̀ta. ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin ní 700. yẹn ni wípé ẹgbẹ̀rin ní 800 dín ní ọgọ́rùn-ún ní 700. ẹ wá ní kí ni 74 ní Yorùbá? ọgọ́ta ó lé ní mẹ́rin. ọgọ́ta lé ní mẹ́wàá lé ní mẹ́rin. kí ló dé? 50 ní àádọ́ta. ní Ondo wọ́n máa sọ pé ẹ̀wá dọ́ta ẹ̀wá dọ́ta dàín ẹ̀wá ó dín ní ọgọ́ta torí 60 ní ọgọ́ta ogún lọ́nà mẹ́ta 70 ní àádọ́rin ẹ̀wá dín lọ́gọ́rin torí 80 ní ọgọ́rin ogún lọ́nà mẹ́rin. tẹ́ bá sọ pé kí wá ní 74 ní Yorùbá? ẹ̀rìnléláàádọ́rin lé ní ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin lé ní ẹgbẹ̀rún kan. àwọn ọmọ ní Yorùbá ń pè ní aláròbọ̀. wọ́n ń ta nǹkan ni o. wọ́n ń ta nǹkan ni. ṣé ẹ mọ alájàpá? bẹ́ẹ̀ni. àwọn wo nìyẹn? tí wọ́n máa ń lọ sí ọjà oko yẹn. wọ́n máa ń kó nǹkan wọn. àwọn wa ni aláròbọ̀. bíi alátùntà. alátùntà kéékèèké. bẹ́ẹ̀ ni retailer àwọn ni aláròbọ̀. ẹ pàtẹ́wọ́ fún ẹ má ṣọ̀tẹ̀ ẹ jọ̀ọ́. lórí náà bá fún family house wọn. ó máa dùn mí. ó dùn mí náà. ó dùn mí náà. ó dùn mí. ó dùn mí. ó dùn mí. ó dùn mí. ẹ̀sán báyìí owó mọ̀ yín. ó dùn mí lódòtú. ó yá. aláwọ̀dòtú. má dò fún odòtú o. bàbá tèmi ò ní odòtú dáálé. dáálé èmi Ondo mi èyí Ondo. ẹgbẹ̀rún kan. ẹ jẹ́ o 1759
kí ni 59? Ṣé mọ̀ pé 60 ni ọgọ́ta ogún lọ́nà mẹ́ta. Ọ̀kàndínlọ́gọ́ta lé ní kí ni 700? Àádọ́rùn-ún. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin. Ẹ sọ̀rọ̀ sókè o. Ẹ jẹ́ kí n kọ sílẹ̀. Ẹ̀ẹ́díngbọ̀n fọ́. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin. Ọ̀kàndínlọ́gọ́ta lé ní ẹgbẹ̀rún kan. Àwọn Yorùbá márùn-ún tó ní owó nínú. Ẹ fẹ́ràn owó. Ṣé owó ni? Tó ní ọwọ́. Ọwọ́ nínú. Ọwọ́. Àtẹ́lẹwọ́ ẹni kì í tọ́ni jẹ àtẹ́wọ́ labálà. Ọwọ́ mi ò tó. Máa fi gàngàn fà á. Ohun ẹgbẹ́ mi ò tó máa fi gàngàn fà á. Èyí ti fi gàngàn fà á. Kàwé ṣé ó ní bàbá. Tọwọ́ èèyàn bá ti ṣe kinní kan kò ní. Tọwọ́ ẹni ò bá ti tẹ̀kù dà kò ní bèrè ikú tó pa bàbá òun. Ó di méjì. Ó di mẹ́ta bàbá mi. Ó di mẹ́ta. Kìí kan lè yọ àárọ̀ iṣẹ́. Ọwọ́ tó bá yí kinní kan. Ọwọ́ tó bá dilẹ̀ èṣù ń wáṣẹ́ fún. Ó di mẹ́ta. Ó di mẹ́rin. Ó kẹyọ kan. Bẹ́ẹ̀ni bàbá mi. Ọwọ́ ọmọdé ò tó pẹpẹ. Tàgbàlagbà ọwọ́ kéré. Ẹ bá mi sáwọn látẹ̀wọ̀, ẹ má ṣọ̀tẹ̀, ẹ má ṣọ̀tẹ̀, ẹ má ṣọ̀tẹ̀, ẹ má ṣọ̀tẹ̀, ó yá. Ẹ jẹ́ o. 1811. Kí ni 8? Kí ni? Kọkànlá lé ní. Bá mi yọ lóyìn. Ìyẹn ò ṣe é. Kò sí àríyànjiyàn. Kò sí àríyànjiyàn níyẹn. Ìbádẹ́ wà fún mi. Torí pé ẹ ti ṣèkà kan fún mi lákòókò. Ìkàwó. Ṣé ti family house yẹn? Ẹ bá fún mi lélẹ̀ torí pé ẹ ti ṣèkà kan fún mi. Irú ìkàwó ni mo ṣe. Family house, ayọ̀ family, amú family, àbí ìkà. Ìkà lẹ́ṣẹ̀ o. Ìkà. Ẹ mọ̀? Ó ń ṣe òǹkà yẹn ìbéèrè náà ni. Mo mọ ẹyọ kan tó dá mi lójú dáadáa. Kí ni ìyàtọ̀ láàrin ìmúùmúná àti àfòpiná? Kí ni ìmúùmúná? Àfòpiná ni mo mọ̀. Kí ni àfòpiná? Kòkòrò ni. Tó máa ń níná. Níbo ni ó ti máa ń níná? Ó dẹ̀ dùn mí ṣá. Àfòpiná. Àfòpaná. Kòkòrò tí ó máa ń súnmọ́nà tí iná bá tọ́nà sílẹ̀. Iná ló máa ń fà á jáde. Ó máa bí labalábá. Ìyẹn làfòpiná. Labalábá láfòpiná. Ó rí labalábá. Ó máa ń gbọ̀n. Bẹ́ẹ̀ni. Ó máa ń gbọ̀n báyìí. Bẹ́ẹ̀ni, òun làfòpiná. Ìmúùmúná yìí. Ìmúùmúná yẹn lẹ wá kọ́ sọ. Òun ni ó máa ń níná lára. Nídìí. Tí wọ́n bá pọ̀ lójú kan á dàbí ni pé wọ́n ń tanná yẹn wọ́n pa wọ́n. Bẹ́ẹ̀ni. Ṣé mọ̀ pé tí ìmúùmúná tó bá tẹ bá rí ìmúùmúná ní apá ibì kan wọ́n á sọ pé ó máa ní àlejò pàtàkì kan lọ́la. Sísì ó mọ̀ ìmúùmúná tí nígbà tí mo ṣì kéré gan à ń sọ̀rọ̀ ní ká tó bẹ̀rẹ̀ tó ẹni ọba lẹ gbé ọba ni wọ́n bí sí.
ẹ jẹ́ ká tẹ̀síwájú. ẹ sọ̀rọ̀ ẹ já sọ̀rọ̀ ẹ fẹ́ sọ̀rọ̀ nígbà tí mi ń dàgbà lọ́ba tí àwọn ìmúmúná tó bá ti fò wọlé wọ́n á sọ fún wa pé àlejò kan ń bọ̀ lọ́la a máa ní àlejò pàtàkì lọ́la. màmá kíyèsí. lẹ́kọ̀ọ́ ṣe máa rí ìmúmúná lẹ́kọ̀ọ́ yìí kò sígi ó yá ìgbà alẹ́ ti bẹ̀rẹ̀ sí ń ṣeré. ó ti ṣe díẹ̀ ẹ jẹ́ ká tẹ̀síwájú olóòtú. ẹ jẹ́ ká mọ̀ yín sí i. ẹ máa mọ̀ mi ẹ jẹ́ ká sì dáhùn ìbéèrè yìí síwájú díẹ̀ sí. mo fẹ́ mọ̀ yín báyìí ni. ẹ máa mọ̀ mí tó bá yá. ó dáa. ìbéèrè kèlò ẹ jẹ́ n wò 1797 kí ni 97 ní Yorùbá? kí ni ọgọ́rùn-ún lé ní ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin lé ní ẹgbẹ̀rún kan. kí ni Yorùbá ń pè ní pandoro? pandoro. wọ́n máa ń búyàn lọ́mọ pandoro. ọmọ pandoro. nínú òfin nínú ọ̀la lọ́mọ pandoro ń dàgbà. ọmọ pandoro ń dàgbà kí ni pé wà ní pandoro yẹn gangan. kí ni pandoro? ṣé ẹranko ni? nǹkan lè dáná. ẹ tọ́ mi sọ́nà. ẹni iṣẹ́ ẹranko ni mo ní ẹni nǹkan lè dáná mo ní irú ìtọ́sọ́nà wo lẹ tún fẹ́ lẹ́yìn ike. ẹ là á díẹ̀. kí n là ẹ là lọ̀rọ̀ kí n là ó dáa. mi ò mọ̀ bí mo ṣe fẹ́ là o. kí ni àárín ibo ló wà? ṣé nǹkan tó ní mi nù ni àbí èyí tí ò ní mi? ohun tí ò ní mi nù. ọ̀gbìn. ṣé èso ni? èso ni. tí yín wá yàtọ̀ o ẹ ṣáà ń sún mi ó yá èso ni kí ni kí wàá lè sísùn ò lẹ́tún fẹ́ ó yá mò ń gbọ́ ó yá mo ti sọ èso. níbo la ti máa rí èso ṣé gbogbo ni àbórí àbí èso tó ń dàgbà ní àyíká wa. ní sùúrù rárá inú yàrá láti ń rí. ṣé èso tá à ń rí lọ́nà oko ni? àwọn kan wà tẹ́ pé èso ọ̀nà oko ni wọ́n. àwọn kan wà tó jẹ́ pé èso àyíká ni wọ́n. ṣé èso àyíká ni àbí tọ́nà oko àbí níbi méjèèjì láti lè rí. tí oko. láti máa rí. ó yá kí la tún fẹ́ béèrè. ṣé nínú oko yẹn ṣé oko etílé ni àbí oko ẹ̀gàn? àbí oko ẹ̀gàn. oko ẹ̀gàn láti rí. oko ẹ̀gàn tún ni. ṣé ẹ̀gàn ìgbàlódé ni. irọ́ ẹ̀gàn ti tó. filẹ̀ ṣe ti sọ pé èso igi èso ni tó máa ń so sórí igi ó máa ń fi okùn wálẹ̀ báyìí a máa fi hílò báyìí a so ìyẹn ni wọ́n á ní. ẹni pé nínú atẹ́gùn tó ń gbé. bó ṣe ń fi sọ́tún ó ń dàgbà pẹ̀lú ìjì ayé tó ń fi ìjì ayé fi mí lákàlàkà bó ṣe ń fi lákàlàkà yẹn ó ń dàgbà nínú òfin nínú ọ̀la lọmọ pandoro ń dàgbà. ó yẹ yín ìdí nìyẹn tí bàbá kẹnẹrí pandoro language náà o. ó dẹ̀ ń fi. ó ń fi. ṣé a wá lè sọ̀rọ̀ nípa. ẹ jẹ́ ká máa tẹ̀síwájú. kí ni. ẹ jẹ́ àlọ́. òǹkà mi ò rí
1,800. Kí ni 1,000? Ẹgbẹ̀rún kan. Kí ni 800? Kò ní ẹ̀dẹ́ nù. Ẹ má ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́ o. Ẹgbẹ̀rin. Ẹgbẹ̀rin. Ẹgbẹ̀rin lé ní. Ẹgbẹ̀rún kan. Tí Yorùbá bá sọ wípé ènìyàn kan ń dàpàrà. Ó ń dàpàrà. Tí wọ́n tún sọ pé ẹlòmíì ń gbàgbére. Ṣé bẹ́ẹ̀ ni? Kí ni ọ̀rọ̀ wọ̀nyí túmọ̀ sí? Ó ń dàpàrà, ó ń ṣeré. Ó ń ṣeré. Èjì bẹ̀lẹ̀wọ́. Ó ń ṣeré ni. Ó ń gbàgbére. Ta ló lè dé jomọ́ fìlà kó tún wá gbé náà kárí irọ́ ńlá kò lè ṣeé ṣe láyé ń bí kò lè ṣeé ṣe o ohun ẹ̀rí ẹ̀rọ folúwọ́ ẹ̀rọ fárẹ́sà ohun ẹ̀rí ẹ̀rọ. Ó déjò mọ́ fìlà wá ń gbéná kárí ló ń gbàgbére ni. Ó ṣe ohun tí ó léwu àbí ó ń ṣe eré líle. Eré líle nǹkan tí ò lè ṣe. Ó ṣe nǹkan tí ò ṣeé ṣe. Ó kàn ń gbàgbére ni ó ní lánàá nígbà tó ń jáde tó ń rí ààrẹ báyìí ààrẹ gan ṣe báyìí. Ó ń gbàgbére ni bẹ́ẹ̀ ṣe sọ pé family àti ẹni sí. Ọlọ́kùnrin fẹ́ fún mi níbẹ̀. Nígbà lẹ fòǹdó gbẹ̀yìn. Mi ò kí ń lọ. Ẹ kí ń lọ sóńdó? Níbo lẹ dàgbà sí? Níbo lẹ dàgbà sí? Àkúrẹ́. Àkúrẹ́? Níbo lákúrẹ́? Àkúrẹ́, gbogbo Àkúrẹ́. Níbo ni lákúrẹ́ lẹ dàgbà sí? Olóòtú yẹ ká mọ bá kí ni. Kí ṣe bí à ń sọ̀rọ̀ ni. Ó dá mi ò ní ìdáhùn fún ìbéèrè. Mi ní ìdáhùn fún ìbéèrè. Kí ló dé tẹ́ ẹ̀ ní ìdáhùn? Ṣebí ká máa sọ̀rọ̀ à ń fọ̀rọ̀ wéra à ń fọ̀rọ̀ wérọ̀ kó lè dùn. Lè dùn. Ẹ jẹ́ ká sọ òǹkà yìí. Ó yá òǹkà ó ní. Òǹkà ó ní. Ẹ sọ̀rọ̀ èmi kò ní ràn yín lọ́wọ́ mọ́. Ẹ má bínú, a máa sọ̀rọ̀. Ó yá. Ẹ jẹ́ ká ṣe wo bí Yorùbá yẹn ṣe dúró déédéé sí. Ṣe bí bàbá ṣe ń sọ sí la ṣe máa mọ̀ bóyá ó dúró àbí kò dúró. Ẹgbẹ̀rin. Mi ò rí 1,807 kí ni 807. Ẹgbẹ̀rin lé ní méje. Ìbéèrè keje lé ní ẹgbẹ̀rin lé ní. Méje lé ní ẹgbẹ̀rún kan. Ẹgbẹ̀rún kan ó yá. Kí ni Yorùbá ń pè ní ẹ ràn mí lọ́wọ́? Kí ni pípè? Ẹgbẹ́ra. Ẹgbẹ́ra. Nítorí kéèyàn máa gbé ara o. Mo mọ̀. Ìyẹn ọ̀rọ̀ méjì nìyẹn. Oríkì èṣù ni. Àbí ẹlẹ́gbẹ̀ra. Ìyẹn kọ́. Bẹ́ẹ̀ni ṣùgbọ́n kò ìyẹn kọ́. Bóyá mọ̀ pé wọ́n máa ń kí òòṣà yẹn bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé wọ́n máa ń kí òòṣà yẹn bẹ́ẹ̀. Mi sọ bọ́. Ó dáa mo fi yẹn lẹ̀ mo fi àkọ́kọ́ yẹn lẹ̀. Mi sọ mo ní ẹ mọ̀ wípé wọ́n máa ń kí òòṣà yẹn bẹ́ẹ̀. Ẹgbẹ́ra ẹ mọ̀ wípé wọ́n máa ń kí òòṣà yẹn bẹ́ẹ̀. Ẹ mọ̀ wípé wọ́n máa ń kí òòṣà yẹn bẹ́ẹ̀. Èṣù àbàtà àti èṣù èbìrà. Èṣù ẹlẹ́gbẹ̀ra. Èṣù ẹlẹ́gbẹ̀ra. Eléyìí tí mò ń sọ ẹgbẹ́ra ṣé o ti yọ bọ̀tì yẹn? Irọ́ o, mi ò gbà. Ẹ gbà bọ̀tì yẹn. Ẹ sọ ẹ máa tún gbọ́ tẹ́ bá tún gbọ́ ẹ rí bẹ́ẹ̀ ṣe sọ family house yẹn. Ìyẹn mo mọ̀ pé mo sọ. Ẹgbẹ́ra yẹn ni. Ó dà bọ̀tì yẹn bọ̀ tẹ̀sẹ̀ sọ yìí mo filẹ̀
house tá a mú ní family yẹn tá a fi lẹ̀ àwa ṣẹ̀ wá a ti mú. mi ò gbà yẹn o ẹ kọ́ padà lóòótọ́. ṣé ká wá kọ ti. ẹ kọ èyí tẹ́ parẹ́ yìí padà. ẹgbẹ́ra yẹn ti bọ̀ ti yẹn ká kọ padà. mi ò sọ. ti family house yẹn kọ́. mi ò sọ sẹ. family house ṣé mo pé ẹ sọ family house. ẹ sọ family house tẹ ẹ gbà lẹ́ẹ̀kan ọ̀rọ̀ àkọ́kọ́ ni mo sọ. family ni mo sọ. house ó yá kí ni ẹgbẹ́ra. ẹ mọ̀. no. no ṣe ẹ sọ. kí ni Yorùbá ń pè ní ẹgbẹ́ra. ọmọ ìyá mi ṣe ẹ sọ àbẹ́ sọ. no méjì. n tẹ́mi mọ̀ lẹ́gbẹ́ra. òun ni mo ti sọ yẹ ẹyọkọ fún ọ. n tẹ́mi mọ̀ lẹ́gbẹ́ra mo ti sọ. ó dá ẹgbẹ́ ara ni ẹgbẹ́ra akọ ìsúnkì ni ẹgbẹ́. bí ẹgbẹ́ bí kéèyàn ṣe ẹgbẹ́. ẹgbẹ́ ara ẹgbẹ́ra bákan náà ìkan náà equal ni ẹgbẹ́ra. ẹ ló ní. ẹgbẹ́ra ni. ẹ ló ní gbólóhùn. gbogbo nǹkan tó ń ṣe sọ̀rọ̀. gbogbo nǹkan èmi àti yín ẹgbẹ́ra ni wá ojú ẹgbẹ́. ó yẹ kí n ṣe èdè àdúgbò. rárá o àjùmọ̀ ló ní. ebi òní mo òun lásọ yìí ẹgbẹ́ ara ẹgbẹ́ra ẹgbẹ́ ara wọn ni wọ́n ẹgbẹ́ra ni wọ́n. a jẹ́ pé bẹ́ẹ̀ ń ṣe lóyún. kí lẹ wá ń sọ. pé kí ẹ má yọ nínú owó tèmi. torí pé kí ni ẹ fún mi lálàyé. ó súnmọ́ lílo ọ̀rọ̀. gẹ́gẹ́ bí ẹni tó mọ èdè. torí ẹni tó bá gbọ́ ìjìnlẹ̀ Yorùbá. ó túmọ̀ sí fún láti gbọ́ èdè òyìnbó dáadáa. àwọn èdè kan wà tí. mo ń gbọ́ mo ń gbádùn yín. mi lè sọ jálẹ̀ ní èdè Yorùbá. ẹ sọ kí ló wà ń bẹ̀. mi nífẹ̀ẹ́ kẹ́ yọ yóò mi mọ́. ẹ̀yin sọ wò. torí ti bẹ́ẹ̀ mi ò ní lè tẹ̀síwájú nínú èrò tí mò ń rò yẹn lọ. àmọ́ ó yé mi ní tí mo fẹ́ sọ ó dẹ̀ yé yín. kò yé mi. pé àwọn èdè kan wà kọ́ngùn sáwọn ibì kan. kọ́ngùn. sáwọn ibì kan lọ bí mo ṣe tún lè sọ nìyẹn. àmọ́ tá a bá parí ètò tọ́rọ̀ bá di tá a lè sọ lédè mi màá tún là jù bẹ́ẹ̀ lọ. ẹ wàá fẹ́ sọ báyìí tó bá dẹgbẹ́ra o bá ti ṣe tó bá di bákan náà o. wọ́n tún lè lò ní bákan náà. tó bá dẹgbẹ́ra o. tí a bá parí ètò a máa tún sọ. ẹ sọ ń bí káwọn èèyàn lè kẹ́kọ̀ọ́. kò ṣeé sọ. kí ló ń kọ apàtẹ́wọ́ fún wèrèjò ẹgbẹ́ra ni wọ́n. bó ṣe ń pa ìwé kan yàn. ọ̀yà. aṣápẹ́ fún wèrè àti wèrè ìkan náà ni. ẹgbẹ́ra náà ni. kí ni ṣápẹ́ ẹni sùúrù kí ni ṣápẹ́ yẹn. mi nílé ìjàre lédè yìí báyìí. ẹni sùúrù kí ni kéèyàn ṣàpẹ́ kí ló túmọ̀ sí. èmi ò jiyàn àtẹ́wọ́ yẹn o. kéèyàn pàtẹ́wọ́ ni kéèyàn ṣàpẹ́. ó kó nǹkan tó pọ̀ èèyàn lè máa ṣàpẹ́ ó lè máa pariwo kó tún máa pàtẹ́wọ́ náà ó lè tún máa jó ó lè tún máa ṣe bẹ́ẹ̀ pé ó fẹ́ fojú ẹ̀ mọ́ra gbogbo yẹn sì wà lábẹ́ pé wọ́n ń ṣàpẹ́ bọ̀ àtẹ́wọ́. ṣéèyàn ẹni sùúrù but àti tí wọ́n ṣe yẹn méjì fọ. ẹni sùúrù ìdí tí mi ò ṣe fẹ́ ṣàlàyé náà lélẹ́yìí. ẹni sùúrù bá mi yọ bọ̀ọ̀tì yẹn mo ò ṣàlàyé mọ́. àti. mo ò ṣàlàyé mọ́. káfí yẹn lẹ̀. mo ò ṣàlàyé mọ́. ṣé nǹkan tí mo fẹ́ sọ ni pé ẹni sùúrù ṣé ẹni sùúrù náà jẹ́ ká lè kẹ́kọ̀ọ́ sí àbí ká lè kẹ́kọ̀ọ́.
akẹ́kọ̀ọ́ tàbá. ẹni sùúrù ṣé èèyàn lè ṣapẹ láì pàtẹ́wọ́. mi ò rò bẹ́ẹ̀. kí la wá ń sọ. mi ò jiyàn pàtẹ́wọ́ mo sọ fún yín pé mi ò jiyàn pàtẹ́wọ́. tó bá ní ẹgbẹ́ra àti bákan náà ìkan náà ni ẹgbẹ́ra náà ni. a máa tún sọ ọ̀rọ̀ èdè ni tá a bá parí ètò a máa tún sọ. ó yá mo ń gbọ́ ìyá mi lẹ́yìn bá fún Oǹdó owó ìṣìkì síbẹ̀ o kí ló dé kí ni. èmi ò rò pé kí ni. kí ni. mo fẹ́ máa gbòòrì. kí ni ẹ jẹ́ wo. àbílágà. bí wọ́n ṣe ń pè ní ẹ̀. bó ṣe rí yẹn bó ṣe dún yẹn sílẹ̀ àbílágà lásán ni. bí ẹni tó ń. kí ni. tó ń ṣe kí ni. tó ń gbéraga. tó ń gbéraga abúlaga ni. mélòó ló kù méjì lẹ́yìn ilé. kí ni òǹkà tó wà ń bẹ̀. ẹ jẹ́ wò. ẹ ṣe sùúrù. ó dáa o. 1750. ọgọ́ta. 60 ni ọgọ́ta o. àádọ́ta. lé ní ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin lé ní ẹgbẹ̀rún. ó dáa. kí ni Yorùbá ń pè ní òpìpì? adìyẹ kan wà tó máa ń pè ní adìyẹ òpìpì. kí ni. adìyẹ tí ìyẹ́ kò ní ìyẹ́ ta sókè. kò ní ìyẹ́ púpọ̀. kò ní ìyẹ́ púpọ̀ lára adìyẹ òpìpì ni. bẹ́ẹ̀ni ṣé mo gbà. bẹ́ẹ̀ni ẹ gbà ẹ bá ń pàtẹ́wọ́ fún wọn má ṣọ̀tẹ̀. $1,950. 1,900. 1,821. àádọ́rin lé ní ogún. kí ni 21. ogún lé kan. ọ̀kànlélógún lé ní ẹgbẹ̀rin. lé ní ẹgbẹ̀rin lé ní ẹgbẹ̀rún kan. parí òwe yìí ẹni mi ò jọ ẹni èèyàn mi ò jiyàn a lè fi wá láàárọ̀ lásán. ìbéèrè tó gbẹ̀yìn. dáhùn bá fún familiar sí wọn ní. má bá ẹ jà o. wọ́n sọ family house. ìpẹ́ǹbù. ṣé mo ṣe ń pè ní ẹ. ó yá kí ni òǹkà yẹn 1,300 and kí ni. ẹ sọ̀rọ̀ kí ni 74. ẹ̀rìnlé ní àádọ́rin. lélẹ́gbẹ̀rún mẹ́ta. ẹgbẹ̀rún mẹ́ta. lé ní ọgọ́rùn-ún mẹ́ta. lélẹ́gbẹ̀rún kan. ọ̀ọ́dúnrún lélọ́ọ̀ọ́dúnrún ọ̀ọ́dúnrún ní 300. ọ̀ọ́dúnrún. kí ni Yorùbá ń pè ní. ìpẹ́ǹbù. ìpẹ́ǹbù.
Àdá. Ẹ̀rọ pé kò sábùjà lọ́rùn ọ̀pẹ. Kí wá ní pẹ́ńbù? Ṣé n ta fi ń gọ̀ pẹ̀lú? Kò sábùjà lọ́rùn ọ̀pẹ. Ìpẹ́ńbù bù. N ta fi ń bu ẹ. Tábà dáhùn bá fẹ́ lọ sí Ondo, èsì pẹ́ńbù níbẹ̀. Abuja. Abuja. Shortcut ìpẹ́ńbù Abuja. Yorùbá dẹ̀ ni yẹn náà. Ẹ bá ń pàtẹ́wọ́ fún wọn. Owó kì í síbẹ̀. Àmọ́. Mo ní mo máa dáhùn àwọn ìbéèrè mi lọ. Ó yẹ kówó mi máa gòkè. Pẹ̀lú kí ni? Ìbéèrè títàn. Ẹ mú wa sí. Ọ̀dà iléeṣẹ́ Honeywell àwọn ni wọ́n ṣagbátẹrù ètò yìí. Wọ́n ní ká fún yín, inú mi dùn láti rí yín o. Wọ́n ní ká fún yín ní gbogbo nǹkan tí wọ́n ń tà. Kí lélẹ̀? Ọmọ orogún ẹ̀ ń wa tẹ́lẹ̀ àbí? Àwọn náà wọ́n ní nódù tiwọn. Wọ́n ní ká fún yín. Ó pọ̀ nú ẹ̀ mo kàn mú eléyìí jáde lásán ni o. Eléyìí kẹ́ máa fi fa omi mu. Wọ́n fẹ́ràn, wọ́n ní ká fún yín ní sẹ́múlínà náà. Àwọn náà ni wọ́n ṣe macaroni eléyìí. Wọ́n ní kí eléyìí náà pé kẹ́ máa fi jẹ macaroni tẹ́ bá ti tán. Eléyìí wheat ni eléyìí. Eléyìí ìpele ìdáná leléyìí fún yín. Kí ló tún wà ń bẹ̀ o? Sẹ̀mó wà ń bẹ̀. Ìwé náà wà ń bẹ̀ fún yín. Gbogbo nǹkan tí wọ́n ń tà pátápátá ni wọ́n ní ká fún yín. Ẹ mọ̀ pé Honeywell ọba oúnjẹ ni ká fún yín. Tiyín ló wà ń bí o. Gbogbo nǹkan tó mú kà síbí náà ló wà ń bí fún yín o. Eléyìí náà fún yín náà ni ìrọ̀rí eléyìí. Ìwé ló wà ń bí fún yín. Eléyìí wọ́n ṣe fún wa lọ́fẹ̀ẹ́ ni wọ́n ní ká máa fún yín. Tẹ́lẹ̀ máa fi kọ àwọn nǹkan sílẹ̀. Eléyìí àkópọ̀ àwọn ìtàn lábẹ́ òṣùpá. Màmá Moradehun Afilaka àwọn ni wọ́n kọ. Wọ́n ní ká fi fìlà náà wà ń bí fún Sanyàn. Alárì ní bàbá aṣọ o, iyùn ní bàbá lẹ̀kẹ̀ o, ìjímèrè bàbá ọ̀bọ o, ọlọ́mọ ṣìkàtà bàbá àgbàdo o, mo ti lọ́lá lọ lórí yìí o. Eléyìí náà kẹ́ bá fi fa omi mu. Kí lẹ sọ? Ẹ ṣé o. Dáhùn bá fún family house wọn. Ẹ sọ Yorùbá ẹ̀ fún mi. Ilé ẹbí. Ilé wo lẹbí ò gbé? Ṣé family house yẹn ló wá dùn jù láti sọ ju. Ilé wo lẹbí ò gbé? Ilé wo lẹbí ò gbé? Ẹbí ò gbé bí, ilé iṣẹ́ ni bí. A pè é nílé. A pè é nílé. Ilé iṣẹ́. Ilé tí a ti ń ṣiṣẹ́. Ilé iṣẹ́. Kí lẹ tún fẹ́ sọ? A tún máa sọ lẹ́yìn ètò. Ó dáa. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Lẹ́dùmarè tó jẹ́ ká tún ṣe ètò tèmi ọba mi ọlọ́pọlọ tí fọpọlọ fẹ́ni tó ń fọpọlọ ọlọ́pọlọ nígbà tẹni tó ń wọ́pọlọ bá wọ́pọlọ wá sílẹ̀ ọlọ́pọlọ tí ṣe àgbàlagbà mi Lẹ́dùmarè tí ń gbé náà pọ̀lọpọ̀ ọpọlọ fọpọlọ tọrọ fẹ́ni tó ń fọpọlọ ọlọ́pọlọ tí lè fẹ́ sọ ọmọ ìyá mi láti Oǹdó family house. Ká ètò náà lẹ̀. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín fún iṣẹ́ ribiribi tẹ́ ń ṣe pẹ̀lú èdè Yorùbá. Ẹ ṣé gan ni. Ó tó di àkókò tí ẹ bẹ̀rẹ̀ ètò yìí ọ̀pọ̀lọpọ̀ wa ò tiẹ̀ rí bí nǹkan ńlá péyàn ń gbọ́ Yorùbá lágbọ́dájú. Ẹlòmíì á ti wò pé ká ní kò ń ṣe ibi tán bí òun sí gan kò yẹ kóun tiẹ̀ lè sọ lédè ara. Àmọ́ nígbà tẹ́ bẹ̀rẹ̀ sí ń gbé èdè náà lárugẹ ó
ó hàn sí wa lọ́pọ̀lọpọ̀ wípé ó ṣeé ṣe kó kàwé kó lajú kó gbafẹ́ kó sì tún lè fèdè Yorùbá yàn gan. Bẹ́ẹ̀ni. Inú mi dẹ̀ dùn. Ẹ ṣé gan ni. Ẹ ṣé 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 ẹ ṣeun púpọ̀ ẹ ṣeun púpọ̀ ọba Olúwa yóò máa ràn yín lọ́wọ́ ẹ ṣeun púpọ̀ ẹ ṣeun púpọ̀ ọba Olúwa yóò máa ràn yín lọ́wọ́. Adúpẹ́ ẹ ṣé gan ni wájúwájú lẹ́yìn náà a máa lọ láṣẹ Èdùmàrè ẹ ní lọ sẹ́yìn ẹ ní rí ìfàsẹ́yìn láṣẹ Èdùmàrè láṣẹ Èdùmàrè láṣẹ Èdùmàrè. Ọlálékan Fábílọ́lá lórúkọ mi èjì ọba ní mi ọmọ ọ̀làlẹ̀ ọmọ ajígbàgbà orin arégbé di sọ́ọ̀dọ̀ fi roko arégbé dọ̀rọ̀ ọ̀dọ̀ fi bọ́ àlédè jí ọba ẹ tún lè kì mí sọ Oǹdó báyìí o ọmọ alúmúdà méjì sójú ṣẹ̀yẹ ìkírògùn irọ́ èdè yìí kò gbọ́dọ̀ parun. ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari Masoyinbo ń bí Kamari Masoyinbo Kamari Masoyinbo ń bí Kamari Masoyinbo Masoyinbo má ṣe sọyìnbó kálejò máa lo èdè mi ni ó sọ. Masoyinbo.